Ó ti gòkè o, ó ti gòkè o, fẹ́ràn mi kí wọ́n máa rí lẹ́kùn rárá. Ó ti gòkè, ó ti gòkè. Kálá wọn. Mami, driver lásán. Rárá, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni mi ò, ó jìnnà sí driver, ó súnmọ́ ọmọ ọ̀gá. Èmi kò ti rí ẹ dáadáa sìn, mo rí i pé o ò ní future kan ṣoṣo tí mo wò lára ẹ, mo rí i pé o gbégbá léèyàn lórí. Báyọ̀ wojú ẹ̀, wọ́n lè ti kọ́ lọ́pọ̀ ọ̀gá àbọ̀tá fún mi, tó bá sọ́kọ̀ sí màá gba etí ẹ̀. Ẹgbẹ́ owó sílẹ̀ tiẹ̀ nìyàn tẹ́nìkan ò rí rí ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ètò àjọ lájọṣepọ̀. Màámi, ṣé torí kan tẹ ṣe pè mí lélẹ̀? Ẹ gbà mí kí kò tó tó. Àwọn ayé ìṣeré ọ̀nà mi ti ṣètò ẹ̀bọ̀ngà kò tí pé 400. Èṣù ló bá mú fóònù tó ń rìkọ́, èṣù ló bọ́ bra ẹ̀, èṣù ló bọ́ pátá ẹ̀. Ó tún ẹgbẹ̀rẹ̀ wọ̀. Bí o bá èṣù tó mi ò kú tó, kò dùn mọ́ ẹ mọ́. Bọ́ṣọ ẹ̀ bọ́ pátá ẹ̀, ṣèbí kọ́ bá ẹ̀sùn ní. Bọ́bọ̀ ní sùúrù bọ́ pátá ẹ̀. Olúpèmọ̀pè mo pe ìṣẹ̀dá àwọ̀ Àdùkẹ́ tí mo ṣe wá pè ẹ́ lónìí o kó máa jẹ́ sówó.